Ẹ kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa, olùfẹ́ wa wọn, alátìlẹ́yìn wa, ibi ìsádi wa, àgbéyìnga fún àánú àti oore ọ̀fẹ́ ńlá láti àrígbà láti tún rí ọjọ́ àìkú mìíràn nínú oṣù kẹrin. Gbogbo ìyìn àti ọlá ni fún orúkọ yín o, fún àǹfààní ńlá tí kò ṣeé fowó rà yìí. Ọlọ́run ògo fún orúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ tí a gbọ́ lẹ́yìn tí a ò gbéyẹ̀wò, Olúwa jẹ́ kó ṣe ayé ọkàn àti ara wa ní rere, kí a jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà. Tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Ẹni ọjọ́ àìkú ọjọ́ 13 oṣù kẹrin. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi. Kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi. A mú àkọ́sórí wa nínú ìwé Mátíù orí 11 ẹsẹ̀ 29. Mátíù orí 11 ẹsẹ̀ 29. Ẹ gba àjàgà mi sí ọrùn yín o, kí ẹ sì máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi, nítorí onínú tútù àti onírẹ̀lẹ̀ ọkàn ni èmi o, ẹ̀yin yóò sì rí ìsinmi fún ọkàn yín. Ìgbà tí a mú bíbélì kíkà wá nínú ìwé orin Dáfídì orí 25 ẹsẹ̀ 9 títí dé ẹsẹ̀ 10. Ìwé orin Dáfídì orí 25 ẹsẹ̀ 9 títí dé ẹsẹ̀ 10. Onírẹ̀lẹ̀ ni yóò tọ́ ní ọ̀nà tí ó tọ́, àti onírẹ̀lẹ̀ ni yóò kọ́ ní ọ̀nà rẹ̀. Gbogbo ipá Olúwa ní àánú àti òtítọ́ fún irú àwọn tí ó pa májẹ̀mú rẹ̀ mọ́ àti ẹ̀rí rẹ̀ mọ́. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa ní èní ọjọ́ àìkú nínú ìwé Mátíù orí 11 ẹsẹ̀ 28 títí dé ẹsẹ̀ 30. Jésù pè àwọn tí a dẹrù wíwo lé lórí wípé kí wọ́n wá sí ọ̀dọ̀ òun kí wọ́n lè rí ìsinmi. Ẹ̀wẹ̀, ó sọ pé nígbà tí wọ́n bá wá, kí wọ́n gba àjàgà òun, kí wọ́n sì kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ òun. Ó ṣeé ṣe fún Ọlọ́run láti fún ọ ní ìsinmi, kí ó sì bùkún rẹ tó bẹ́ẹ̀ tí ìwọ yóò sọ wípé Olúwa, èyí pọ̀ jù. Ẹ̀wẹ̀, o gbọ́dọ̀ yọ̀ǹda pátápátá fún, kí o sì kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀. Ìwé Jóṣúà orí 1 ẹsẹ̀ 9. Ó sọ pé nígbà tí ìwé òfin yìí tí kò bá kúrò ní ẹnu rẹ, ìwọ yóò ṣe ọ̀nà rẹ ní rere. Ka bíbélì rẹ dáadáa, kí o lè kọ́ nípa Ọlọ́run nítòótọ́. Ní kété tí o bá mọ ọ̀nà rẹ̀ tí o sì tẹ̀lé, ìwọ yóò bẹ̀rẹ̀ sí ní so èso ní gbogbo ẹ̀ka ayé rẹ. Nínú ìwé Dìtàlórómì orí 28 ẹsẹ̀ 1 dé 2, bíbélì wípé bí ìwọ bá fi ara balẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ láti kíyèsí láti ṣe àwọn ohun gbogbo tí ó pa láṣẹ fún ọ, àwọn ìbùkún yóò lépa rẹ, yóò sì bá ọ. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ di bárakú fún ọ, débi pé nígbà tí o bá ń kojú èyíkéyìí ìṣẹ̀lẹ̀, ohun àkọ́kọ́ tí yóò wá sí ọkàn rẹ ni pé kí ni ohun tí bíbélì sọ nípa ìṣẹ̀lẹ̀ yìí. Ọ̀rọ̀ Ọlọ́run ó fi ìfẹ́ rẹ̀ hàn wá nípa gbogbo ìṣẹ̀lẹ̀ èyí sì jẹ́ kí ó jẹ́ ìjìnlẹ̀ fún àwọn ìpinnu rẹ̀. Jésù sọ nígbà tí o bá wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀, o gbọ́dọ̀ kíyèsí pé onínú tútù àti onírẹ̀lẹ̀ ni òun o. Àwọn tí yóò sì kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀, tí wọ́n ò sì kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ olùkọ́ náà, wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó jẹ́ onínú tútù àti onírẹ̀lẹ̀ ọkàn. Wọ́n gbọ́dọ̀ ṣe é kọ́ o. Ìgbéraga máa ń mú kí ènìyàn kí ó wú, kí ó sì kún fún àwọn ẹrù tí kò tilẹ̀ wúlò rárá. Láti kọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run kí o sì gbádùn àṣeyọrí rere, o gbọ́dọ̀ ṣetán láti fi ojú fo àwọn nǹkan púpọ̀ o, kí o sì gbọ́ràn sí àwọn ìtọ́ni rẹ̀, kódà nígbà tí ó jọ pé wọn kò mú ọgbọ́n wá. Ọ̀nà Ọlọ́run yàtọ̀ sí ọ̀nà ènìyàn o. Ìwé Àìsáyà orí 65 ẹsẹ̀ 8 dé 9. Nígbà tí Ọlọ́run ní kí Mósè na ọ̀pá rẹ̀ sórí òkun pupa, bí àwọn ọmọ ogun Íjíbítì ṣe lépa àwọn ọmọ Ísírẹ́lì, ó jọ ìgbésẹ̀ tí kò mú ọgbọ́n wá o. Ṣùgbọ́n Mósè gbọ́ràn nítorí ó jẹ́ onínú tútù ènìyàn. Nínú ìwé Ẹ́kísódù orí 14 ẹsẹ̀ 16. Nínú ìwé Númérì orí 12 ẹsẹ̀ 3. O kò lè wà nípa ọ̀nà ara rẹ kí o sì retí pé Ọlọ́run yóò darí rẹ sínú àṣeyọrí rere. Nínú ìwé orin Dáfídì orí 22 ẹsẹ̀ 8, Ọlọ́run ṣe ìlérí láti tọ́ àti láti ṣe amọ̀nà àwọn ènìyàn rẹ̀. Ṣùgbọ́n ní ẹsẹ̀ tó tẹ̀lé, ó kìlọ̀ fún wọn kí wọ́n má ṣe dàbí ẹṣin tàbí ìbákà tí wọn kò lè ṣe àìfi okùn ìjánu tọ́ wọn kí wọ́n tó gbọ́ràn. Olùfẹ́, Ọlọ́run kò lè tọ́ ọ sí àṣeyọrí rere tí o bá dàbí ẹṣin tí ó sáré jù, tí
kò sì fẹ́ dúró fún ìtọ́ni, tàbí tí o bá dàbí ìbákà tí ó ní agídí tí kò ní rìn àfi ìgbà tí wọ́n bá nà án. Kókó ọ̀rọ̀: Ọlọ́run fẹ́ ṣe ọ̀nà rẹ ní rere o, ṣùgbọ́n o gbọ́dọ̀ kọ́kọ́ yọ̀ǹda fún un. Kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ rẹ̀ kí o sì gbọ́ràn sí i ní ìgbà gbogbo. Ẹja sọ pé bàbá mi, Olúwa oore ọ̀fẹ́ láti gbọ́ràn sí ọ ní ìgbà gbogbo kí o lè ṣe ọ̀nà mi ní rere, kí o sì lè fún mi ní ẹ̀bùn tí ó tọ́ àti èyí tí ó yẹ. Olúwa, yọ̀ǹda rẹ̀ fún mi lónìí ní orúkọ Jésù. Jẹ́ kí n lè máa kọ́ ẹ̀kọ́ ní abẹ́ rẹ, kí n sì lè máa tẹ̀lé òfin àti ìlànà rẹ. Ọlọ́run yóò sì yọ̀ǹda fún wa ní orúkọ Jésù. Olúbùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.